ìgbàlè. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa àwa obìnrin. Àwa ni ìyọ̀ ayé, àwa obìnrin oyin mọmọ ètò, ètò tó máa ń wáyé lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ìkànnì yín tẹ fẹ́ràn ju ìkànnì Africa TV tó kalẹ̀ sí ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ tèmi ni Comfort Arapasopo. Ohun tá a máa gbéyẹ̀wò lórí ètò lónìí ni èdè àìyedè tàbí àríyànjiyàn gbọ́mi sí omi ò tó máa ń wáyé láàárín lọ́kọláya nínú ilé. Àlejò ti wà ń kalẹ̀ tó máa ma dáhùn béèrè lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bá ṣe máa ń ṣe lórí ètò. Ẹ jẹ́ ká kàn sí òkè lọ́hùn-ún tàbádé a wà máa pẹ̀tẹ́ lu ohun tá a fẹ́ sọ lórí ètò lónìí. À ń bọ̀. Don't trust you. Oh, please, every time with you, every time we go out, it's one thing or the other. You always find something to make an argument. Let me tell you, your ways are not proper. Oh, please tell me that every single time. Okay. Every time, you're so jealous. I can't even have fun because you're always there. Le tori ewe lokun o lokun o mo tun le tori ewe losa mo le tori e lo gogo oho ona ba mara ye kimi ni we dansa oya pa mi le baby pa mi le ma lo loko meji dorupe to sunde pa mi le oya baby pa mi le ma lo loko meji dorupe to sunde ma lo ba won dade le boyi wa gba certification ni won be la mule be ni le gan si ma lo ba won dade le boyi wa gba certification ni won be la mule be ni le gan si. Ẹ káàbọ̀ padà. Ètò ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé ohun tá a máa gbéyẹ̀wò lórí ètò ni gbọ́mi sí omi òtó tó máa ń wáyé láàrin lọ́kọláya, èdè àríyànjiyàn àríyànjiyàn tó máa ń wáyé láàrin lọ́kọláya nínú ilé tó máa ń fa bóyá kí ọkọ máa na aya táyà máa na ọkọ táyà olóyìnbó ń pè ní domestic violence. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àlejò wà ń kalẹ̀ tó máa dáhùn àwọn ìbéèrè lọ́lọ́kan-ò-jọ̀kan. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé. Orúkọ tèmi ni Ọláìdé Yẹmísí. Ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé gbọ́mi sí omi òtó tó máa ń sábà wáyé láàrin lọ́kọláya nínú ilé, àwọn èdè àríyànjiyàn tó máa ń ṣẹlẹ̀ láàrin wọn tó máa ń mú ìjà wá, tó máa ń mú kí ọkọ máa na aya káyà máa na ọkọ àbí kó máa bú ọkọ nínú ilé, kí lẹ rí sí? Kìí ṣe ohun tó dára. Ná lóòótọ́ kò sí bí àwọn àti ẹ̀yìn ṣe máa wà tí wọ́n ní jà tí wọ́n ní ṣẹra wọn. Àmọ́ ohun kan tí ọkọ àti ìyàwó ní láti mọ̀ ni wípé kò ń ṣe ohun tó bójú mu pé kí wọ́n máa jà lójú àwọn ọmọ wọn. Kì í ṣe ohun tó bójú mu rárá, kò lè ṣe kó má wáyé. Ṣùgbọ́n kí wọ́n gbìyànjú kí wọ́n control ẹ̀, kí wọ́n máa ní sùúrù fúnra wọn. Torí ìjà kì í ṣe ohun tí ó dáa. Ó máa tún jẹ́ kí ìfẹ́, kí ìfẹ́ ṣá, kí ìfẹ́ tí nínú ìgbéyàwó ni. Àwọn tó máa ń fa kí gbọ́mi sí omi tó àríyànjiyàn tó máa ń mú kí wọ́n máa jà, kí lọ́kọláya máa jà nínú ilé, kí lẹ́yìn rò pé ó lè máa fà á? Kí ló máa ń fà á? Àwọn tó máa ń fà á pọ̀. Ẹ ṣáàwọ̀. Àwọn tó máa ń fà á pọ̀. Ekinní, látọ̀dọ̀ obìnrin. Tí obìnrin ò bá ti ní àpọ́nlé fún ọkọ ẹ̀, tó ní ìgbéraga sí ọkọ ẹ̀, ìjà máa wáyé. Torí àwọn ọkùnrin máa ń fẹ́ kí wọ́n pa àṣẹ, wọ́n dẹ̀ máa ń fẹ́ kí àṣẹ wọn kó múlẹ̀. Tóbìnrin bá ti ń rò pé títí òun jẹ́ bákan, pé ìtìtì ẹ lọ sọ yẹn òun náà fẹ́tọ̀, ìjà máa wáyé. Ohun mìíràn tó tún máa ń fa ni wípé bóyá ọkùnrin yẹn ní àárín ọpọlọ tàbí ó máa ń mu tí ó mu sìgá. Ìfẹ́ ò gbà gidi, bẹ́ẹ̀ni kì í ṣàbídí, bébí ìjà mi tán, kì í balẹ̀ gbà káwú, ṣe láyà mi ń já. But you have no idea, oh, ìwọ ni àníyàn mi gangan. Ó yá pọ́ mi lé, bèbí pọ́ mi lé. Má lọ lọ́kọ méjì, dorúpẹ́ tó sunlé. Pọ́ mi lé, pọ́ mi lé. Ó yá bèbí pọ́ mi lé. Má lọ lọ́kọ méjì, dorúpẹ́ tó sunlé.
pe to sunle je ki o lose control abere si ni siwawo sinu ile ona ohun mi na to tun ma nfa ni ti o ba ti sowo lowo okunrin oni wa lo ma bere si ni wu ara ma ma kon ni boya won da dro ni bi se ko bi se se ko bi se lowo iyawo wa bere owo obe ija wa bere nigba ti o sowo lowo e literacy o ma tun fa ta ba ni bi ka wo ija yi ma n saba waye laarin awon ti o ba kawe awon inu ile alakowe yen won ma fi odun se be ni awon alaimo nkan won ma awon awon ija yi ti ma n saba waye ju laarin awon to mo we to kawe lawon awon akowe awon alakowe yen awon yen won ja to ba ti e ma ja odun iwe ti won ni o ma n je ki won mo bon se ma yanju e laarin ara won won to tun ma n fa na ni bi pe ki obirin lo ma gba e koodi ta latodo awon ore a ma ma fi yen ma fi si wawo si oko ija wa bere boya o lore to lo nparo fun wipe ilu loko ti en fun e lowo obe iyen de niya oko to hun o 15,000 lo nko le o ni oko te 2,000 lo ma nfun mi boya ro gan lo npa fun ko ni mo so iru nkan bayi a wa para lo le a bere si lo boko eja o nfo oni 2,000 ore to hun gba 15,000 e je ka bu awon nkan woyi o ma saba fa gbon mi so mi oto ninu ile esun ise yin o lero pe boya boya ibi ti won ti jo n soro abi ti gbon mi so mi o to yan to fi waye boya nkan kekere lo kan ra sele laarin won boya ngba ti yawo fe ma to fe ma protect are we be self to le nbo pe ni self defense pe boya nkan ti o ma nfa ti gbogbo nkan yen fi ma sele laarin loko laya tabanika wo ija odani toto ṣugbọn ko se ohun to ti dara ju bi ni pe ki obirin ni ateriba tokunrin ba ti raise ko ni ateriba tokunrin ba ti raise voice to won fe ma le ohun to ye ko se na gege bi yawo rere lodede oko ni pe ko fikun le si olowo ri mi ba le mi ma binu e ma binu e ma ṣatunṣe ko ni ri be mo e fun mi lori ofe ki ṣatunṣe to bi ba ti ni ateriba ni sija o n defend ara yen o n ṣawawi yen abi o n ṣawawi jare yen ko ni ide rara don to nilo na ni bi pe ko ṣateriba foko e lati avoid ija iyen ni pe gbogbo ohun to ba ma fa ede ariyanjiyan gbọn mi si mi o mi o to laarin lọkọ laya boya ọkọ lo ṣe aya ni abi aya lo ṣe ọkọ boya ohun kekere tan ṣe funra won kan yanju e laarin ara won kan ma je ko lead ko ma ja si pe a n gbara wa lese a n nara wa a n tira wa a n gba ara loju kan ma so iyawo di punching bag gbogbo oru nkan ba yen ko dara a lo ba won dade le boy wa gba certification won be labule be ni Lagos a lo ba won dade le boy wa gba certification won be labule be ni Lagos I love you no more ko ma kin sese o if you don't love me again please let me know ma lo je nkan mo kona pelu boda shamu o lewo is very dangerous oya pon mi le baby pon to te tun ma o ma nli ti igba mi o ma nli ti ku ise mo pe ngba mi ti nja iyawo le ti oko ọkọ le ti ọ ìyàwó kó forí gbọgiri from there kò ṣubú tàbí kò tẹ̀rí àwọn kan tí ò dá àwọn sharp object bóyá bí ọbẹ̀ bí nǹkan. bẹẹ ni ọmọ àlè nínú bíbí o tinubu bá gbìyàn a máa ṣe pé kó mú ohun ìjà olóró àwọn ohun ìjà olóró ìkéde rẹ mí òṣùwà ti sáwọlé ti jẹ pé a lọ sí lónìí bí tóun ti lè bí tóun ti lérò wípé ṣe lòun fẹ́ ṣe defense ara òun òṣùwà àgbà ìjà yẹn jà mọ́ lọ́wọ́ a bá dìpọ̀ ó mú ẹ̀mí lọ. Ẹṣeun ọ̀nà owó náà la wa ń gbà á dẹ́kun gbogbo àwọn ìwà yìí ọ̀nà owó la lè gbà láti lè dẹ́kun. Ọ̀nà àkọ́kọ́ náà ni self control yíyan láti kúrò ẹ̀ níjanu gbogbo nǹkan tíyan bá rí kọ́ ló máa fi ṣèbínú tínú bá ń bíyàn gbà míì á wò lọ́kàn rẹ̀ wípé ohun tí mo fẹ́ bínú sí ṣé ohun tó tó láti bínú sí ni àti wípé ṣé kìí ṣe mí gan ni mo di ẹ̀ bí nǹkan tí mo tún fẹ́ máa bínú lé lórí kíyàn bẹ̀rẹ̀ kíyàn tún máa gba àmọ̀ràn kíyàn máa ṣe gba àmọ̀ràn kó dẹ̀ tún máa fi àwòkọ́ṣe rere kó máa fi àwọn inú ilé tínú ilé àwọn ìdílé tínú ilé wọn ń tòrò kó máa fi ṣe àwòkọ́ṣe wípé mo fẹ́ kí lè tèmi náà kó dùn bí oyin kó tòrò bíi ti ilé mr mrs lágbájá then kí ìyàwó náà kó ní ìtẹríba fún ara wọn kó wá jẹ́ kí ìfẹ́ wọn kó máa celebrate ìfẹ́ láàrin ara wọn
gbo Valentine Day ni ko bere sin gbera won jade ko ma celebrate ife tori ti fe ba ti fese mule daada ko ni si bi ja tori ife o kin binu ife ki ja ife a ma ni suro so ta ba ti gba ife laye ko ni si pe ambara wa ja se lero pe boya o ye ki awon kokokan gba spiritual side lo boya won lo si odo pastor abi awon imam abi afani boya to ma ti ni pe won ti ri apere pe o ti fe ma lead si nkan ti o da kan lo gbadura kan se o nilo counsel kan lo fun counseling tori o se se ko je pe na won kan to ye ki won mo lati ma fi ran won lowo lati to ile won ti won ti mo won lo gba amoran si lodo awon to ma nfi awon marriage counselor won lo mi le ma lo loko meji dorupe to sunde pa mi le oya bibi pa mi le ma lo loko meji dorupe to sunde a lo ba won da dele boy ma gba certification won be la mule be ni le kan si ma lo ba won da dele boy Magba certification won be la mule be ni Lagos so baba mi gbele o when things no pure ba imoran ni be mo to de ti gba ki won daju pe won mu lo ile won ko le dun bi oyin o ti o da na ni wi pe kan lo ma fi ejo ara won sun eniketa bi baba won bi iya won abi bi ore awon won yo da to ba ti ja awon bi iran ri bi on bi iran se olohun ibe ni ko ma ko oran won lo tori elomin ile to ti toro a wa bo se fe daru ni tori na nko koko ati yawo kan mo bi se ma kura won ni ijanu ki se gbogbo to ba ti sele ninu ile won ni ko ma bu ara ta gbo e seun alejo mi eku atotonu lataro oni e ti gbo yen atenu alejo wa ati so loreto yen ni pe gbo mi si omi oto to ma nwaye laarin loko laya ninu ile won ti so gbogbo awon nkan to ma nfa won ni boya nigba mi oko boya eni to larun opolo ni abi yawo ni o le je boya oko ma mu ti amupara awon ogun olo to ma mu o tun le gba mi gan tun le je pe boya tori oko to wo lowo oko abi ko si ise lowo oko boya ki n se awon to ki n se olaju tori ayo olaju la wa boya awon loko laya mi boya awon kawe abi to be pe boya won si kere ogun ti nimo daada to gbogbo awon iwa yi ohun ni won ti ba wa so won de tun so bi a se awon ona ta le gba ta fi le dekun e pe ka ma lo fun counseling ka ma lo ba awon to mo awon onimo ijinle to mo bon se n to le gbogbo pe ka to ka te to ni pe agbera wa sile gan bi ta tin fera wa ka to so pa se wedding ka ti lo fun counseling won ti so gbogbo ona ta ma le gba lata fi ma to le wa ti le wa ma toro ka lo soda awon pastor abi awon afani kan gbadura fun wa se eni ti mo fe fe yi se yan dada ni se ki n se en to mama na mi tin ba dele se ki n se en to mama siwawu gbogbo run kan bayi ko ti e da ki awon omo teyan ba n bi gan kan ma jogun awon iwa yi kan ma jogun e lowo wa o n se ohun to da ori o ma n mu ki awon omo na ki kan ma keko lara awon eko ti o dara ti o bojumu to nibi lati danu duro lori eto to ni mo lero pe eyin ara ile eni e ti ko eko kan abi keji ninu ohun ti a gbe yewo lori eto loni. Would you be my umbrella when rain dey fall? If you no go there, o je tete so. Ki ma lo para mi si Elorun. E tun le kan si wa lori ero ayelujara wa lori Facebook, Twitter, Instagram ati YouTube platforms wa. Fun eyin te tun ese n darapo mo wa lori eto yi fun gba akoko. E tun le kan si wa lori awon ero ayelujara wa lori Facebook, Twitter, Instagram ati YouTube platforms wa. E darapo mo wa nibi te tun si ma je awon igbadun eto ta ni lolokan ojokan. Oniyan se olobe se eyin te ba mi je na gbogbo yin la ki e seun. Adupe ka tun pade nigba mi nigba ta tun ma mu akoto eto miran wa fun yin te tun ma je gbadun. Oruko temi o yi pada emi lomo yin ore yin comfort arapa sopo. Ka tun pade lose to nbo.
What's the problem? You're very stupid. Don't come again.